Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá. Orí ètò Face TV Africa lẹ wà yìí. A fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn akọni ní orílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ tá bá ń sọ̀rọ̀ nípa àwọn akọni ní ìdíṣẹ́ olórin, ní ìdíṣẹ́ tíátà, pàápàá jùlọ ó wà nínú òṣèlú tó jẹ́ àwọn akọni tó ti lọ. Bá a ṣe ní akọni tó ti lọ, bẹ́ẹ̀ náà la sì ní àwọn akọni tó wà báyìí. I want everybody to really understand this program. We don't want any abusive words on this program at all. Even if there is any issue or you have any comment, just comment. No abusive word. Because tó bá ti ń di wípé a jọ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ra wáyé. Olúkálùkù ló ní opinion títí ẹ̀ láti sọ. Àbá wa ń bára wa jà, à ń búra wa ń bíbáyìí, à ń búra wa lóhùn kò tọ́ sí wa. Ẹ jẹ́ ká ní láti máa gbọ́ àlàyé yéké lórí ètò yìí. Àwọn akọni pọ̀ lóòótọ́. Àmọ́ ibi tí mo fẹ́ lọ, tí mo fẹ́ dojúkọ, òun ni akọni àwọn olórin. Wọ́n sì pọ̀ tá bá wo àwọn akọni tó wà nínú àwọn olórin ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. A bẹ̀rẹ̀ láti orí Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, Àyìnlá Ọmọwúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tá a bá tún wò ó nígbà tó yá, ó tún shift wá sí àdọ̀ wọn ní Fuji tí a mọ̀ sí àwọn tó jẹ́ ti gbòógì late Síkírù Àyìndé Barrister. Ọ̀rọ̀ tí ń sọ gọ́bà ní ìjọ̀rùn o, èyí tó ń sọ gọ́bà náà ló ń ṣe gbá. Ọ̀rọ̀ tó ń sọ bọ́yàdé tó mú mọ́ra tí yóò sọ̀rọ̀. Ó ti dá mi lójú gbogbo lọ́yà ló máa kó bẹ́ẹ̀ ò bá mọ̀ bẹ́ẹ̀ rèé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ wípé Síkírù Àyìndé Barrister ni olùdásílẹ̀ Fuji, àmọ́ ó jẹ́ àríyànjiyàn láàárín àwọn ẹlẹgbẹ́ àtàwọn ní Fuji tó kù. Ṣé Síkírù Àyìndé Barrister ló ní Fuji ni àbí kò ń ṣe òun ló dá Fuji sílẹ̀? Èyí ń dá wàhálà alẹ̀. The meaning of Fuji music is Afro Fuji music, kíní kan àpàlà, aro, sákárà, jùjú, gbogbo ẹ̀. Àwọn kan kọ Fuji ní local sound, kábìtì lọ rárá yìí. Ó wà nínú àwọn rẹ́kọ̀dù mi nígbà yẹn. All these records were 70s. Wéré ládé bá Ọlọ́run ló dá Fuji sílẹ̀. Bọ́ Ọlọ́run ò ní dìde kò ní bọ́ọ̀lẹ̀ kó wá dá látàrí èmi Àyìndé Síkírù. Either they like it, they don't like it. I am Mr. Fuji. All the way finding one way or the other to make sure I stand on my 2 feet, to make sure I give them a well-blended music. To be named Fuji music. Síkírù Ọlọ́run lòun mẹ́ta ló ń pa òun lẹ́rìn fún àráyé, wọ́n ríṣẹ́ Ọlọ́run ènìyàn ń bínú ẹ̀ ṣeun. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn èèyàn wípé tá a bá wò dáadáa, when we talk about Síkírù Àyìndé Barrister, this is the man that is the source of Fuji music in Nigeria, Fuji music in Africa, either we like it or not. But there might be a controversy between some of his colleagues in industry. But tá a bá tún wò dáadáa, Síkírù Àyìndé Barrister yìí, according bó ṣe sọ, wọ́n ti bẹ̀rẹ̀ wéré láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kò ń ṣe Fuji gangan ló fi bẹ̀rẹ̀ orin. Òun náà jí wéré,
bí General Kollington Àyìnlá náà ṣe jíwèrè, gbogbo àwọn olórin tó jù wọ́n lọ tó ti ṣíwájú wọn jíwèrè káwọn tó wá parapọ̀ wípé àwọn fẹ́ ronú, àwọn fẹ́ sọ fújì di wéré àbọ̀ àwọn fẹ́ sọ wéré di fújì. Ìjà yìí pọ̀ ńlẹ̀. Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ Late Sikiru Ayinde Barrister ojú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì ti gbàgbé ìpìlẹ̀ yìí ni mo ṣe fẹ́ rán wọn létí wípé tẹ́ ẹ bá gbàgbé ìpìlẹ̀ ohun tó dání. Ìdí ni wípé odò tó bá gbàgbé orísun ó máa ń gbẹni, ó sì dá mi lójú pé kò sẹ́ni tó máa gbẹ́nu gbogbo yín. I want everybody to remember this man. This man is a legend, he's a hero. And if you people forget this man impact in Fuji industry, then ẹni gbàgbọ́ pé ẹ̀yin náà máa dàgbàdàgbà ẹ máa lọ síbi tágbàrin tẹ́yin náà bá fẹ́ jẹ́ kí ọ̀wọ́n tó wà lẹ́yìn yín kí wọ́n rántí yín, ẹ láti máa rántí Late Sikiru Ayinde Barrister látòrí K1 The Ultimate, Abbas Akande Obesere, Ayuba, à ń sọ̀rọ̀ nípa Sefiu Alao, Wasiu Alabi Pasuma, Saheed Òṣùpá, Sule Alao Malaika. Gbogbo yín ẹ ní láti parapọ̀ láti má gbàgbé bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ wípé ìjà wà láàrin Late Sikiru Ayinde Barrister àti K1 The Ultimate, tí mo gbà wípé ìjà ọmọ sí bàbá àtọmọ ni. Torí pé lọ́jọ́ tí ìjà yìí ń ṣẹlẹ̀, Late Sikiru Ayinde Barrister gan wà láyé nígbà tí K1 The Ultimate sọ ọ̀rọ̀ yìí. Kò sì sí èsì tí bàbá fi kọjá àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó lè mú ìgboro dunú ni bàbá yìí fi níjọ́ náà lọ́hùn, tí mo sì gbà wípé bàbá ni bàbá màmá jẹ́. Mo máa fẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí kẹ́ ẹ gbọ́ nǹkan tí Late Sikiru Ayinde Barrister sọ nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Ẹ̀sìn kò ní thank you very much. Èèyàn public ní right, fundamental human right, and they have their own right to their own opinion. They like to keep it, but Wasiu kẹ láyé sọ́bàdà lọ́wọ́ ẹ̀kí ẹ̀rí kò èṣù níyàwó tó bá ní ọmọ tó gbé ọlá nìyẹn tí gbogbo ẹ̀bá mọ̀ díẹ̀ kó fi fẹ́ràn tí ọmọ tí ó ní ìtẹríba fún mi tó bá kọ gbé ìtọ́yìn K1 mo sì lè fọ́ létí and not more as kíwáṣẹ mo sì lè gbọ́ ní kéèké nà òun ló pè mí jà lọ́nà wo very good okay tí ọba sì ti yẹ láwọn Wàsíù ni wọ́n á ní ìrẹ́lẹ́mẹ́lẹ́ ló kọjá ní sàkáyé ètò rẹ̀ ọmọọṣẹ́ olókùn ìlábẹ́ rí tó rẹ̀ tí ọba omi tí Wàsíù ń balọ́sì ibi táwọn adé ọlọ́run ti fi kópa ń sìn ló ti mú tiẹ̀ sẹ́ẹ̀sì tó ní láti tíǹkì sí àwọn náà ní tẹ́sẹ̀sì oríta bí ṣe wé kò ì kúrò lọ́rùn wa ìdí ọlọ́ládé but tí ẹ bá wọ́n sì ibi tó ń tún gbé tiẹ̀ lọ ọmọ tó bá dẹ̀ ọmọ tí ó bá dẹ̀ gbé òkú bàbá yọ ní bàbá máa ń fẹ́ràn jù gbogbo àwọn tó kù náà ọlọ́run tó láyé tó lọ́run á jẹ́ gbogbo wọn sì Amẹ́ríkà o Japan o Chicago kìnnìkan ìgbà tí yàn ń dáná rẹ̀ àdáni kan jẹ àdáni kan mú àdáni kan gbẹ́nu bá lọ bí ẹranko ọlọ́run má jẹ́ àdáni kan ṣe gbogbo ewì lè dá ṣe gbogbo kò lè gbọ́n tán. Ó ṣe one interview lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní what is the creator of Fuji music ó ní wọ́n ní is it Barrister ó ní Barrister can claim to be the creator of Fuji music if he said so. Because one of the likes of Alhaji Jibo Barrister, Jibo Barrister is never a singer. Tábà wò Late Sikiru Ayinde Barrister jẹ́ ẹnìkan tó kú gbogbo èèyàn mọ́ra látòrí K1 The Ultimate dé orí Ayuba dé orí Abbas Akande, Wasiu Alabi Pasuma, Saheed Òṣùpá. Ó kú gbogbo mọ́ra débi wípé gbogbo wọn ní àwọn àjọṣe tọ́jọ́ máa ń ṣe nígbà ayé wọn ṣó wá jẹ́ orú bàbá yìí ní ká gbàgbé. K1 The Ultimate fúnra wọn ní first album tó kọ́kọ́ ṣe ó ní bó ṣe kí bàbá yìí
wípé is the creator of Fuji music. Tábà wò K1 The Ultimate jẹ́ ẹnìkan tó jẹ́ pé òun ló tan ìmọ́lẹ̀ sí Fuji sí tí gbogbo ayé fi gbà ní the whole world. He make sure he changed the face of Fuji music. That means the K1 The Ultimate. He changed the Fuji music, the face of Fuji music to everybody. Tábà wò K1 The Ultimate náà ní impact títí ẹ̀ lórí Fuji. Àmọ́ ẹni tó dá a sílẹ̀ tó gbé Fuji kalẹ̀ gangan òun nípìnlẹ̀ tó jẹ́ kó lókàlùkù wá gbàgbé. Mi ì fẹ́ kí a gbàgbé ohun tí bàbá yìí fi lélẹ̀. Mi ì fẹ́ kí a gbàgbé ìyà tí bàbá yìí jẹ. Èmi fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, especially àwọn tó jẹ́ fans Síkírù Àyìndé Barrister, pé ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe níṣe wípé ọmọ Yorùbá ni gbogbo wa, ká fi ọ̀kan ṣọ̀kan. Bó tiẹ̀ jẹ́ wípé èdè àìyedè wà, àmọ́ bàbá yìí ti lọ, ẹ jẹ́ ká kó gbogbo wọn mọ́ra, ká jẹ́ kó mọ̀ wípé wọ́n gbọ́dọ̀ rántí bàbá yìí, torí bàbá yìí ni ẹni tó mú ìdùnnú tó mú bá wọn lọ́wọ́ tí wọ́n wà báyìí. Ìdí tí mo ṣe ń pe gbogbo ẹ̀yin olórin ni wípé ẹ gbìyànjú kí ẹ wá nǹkan kan ṣe nípa bàbá yìí, torí wípé ẹni bá fẹ́ jẹ́ kó rántí òun náà ní láti rántí àwọn tó ṣíwájú. Èyí ni mo fi ń pè K1 The Ultimate, which is the Mayegun of Yoruba land. Either we like it or not, is the Mayegun of Yoruba land. Torí oyè tí Aláàfin Ọ̀yọ́ bá fi èèyàn jẹ oyè ni. Mo ń pè K1 The Ultimate kó dákun kó dábọ̀ gbogbo èdè àìyedè tó wà láàrin òun àti ilé Síkírù Àyìndé Barrister kó jẹ́ kí gbogbo ẹ̀ dohun ìgbàgbé, kó tún àárín ibẹ̀ yẹn ṣe láti máa rántí ilé Síkírù Àyìndé Barrister bí wọ́n ṣe ń rántí Fẹlá. Olúwa ọmọ ẹ má fọ̀rọ̀ Olúwa ọmọ ṣàwàdà Olúwa ọmọ Àyìndé bọ́ síbí ó yá kúnlẹ̀. Tẹ́ bá ní Síkírù Àyìndé Barrister ló ń pa wọ́n jẹ, tájẹ́ bá àjẹ́, obìnrin bá pẹ́ nílé àdàjẹ́. Ṣé gbọ́dọ̀ mi? Tọ́ bá ní òun ni òjẹ́ kẹ́nìkan ní láárí, ọmọ kan ṣoṣo bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni. Ẹyọ kan yìí tó náwó sí, alhamdulilayi inú mi dẹ̀ dùn, ikú òde ní ipa ẹ̀ mọ́ mi lọ́wọ́, àrùn ní ipa ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ṣé ẹ rí pé mo jẹ́ wọn mọ́? Ọlọ́run tó fi ẹ sí olórí, orí yìí kò ní dìdí láéláé. Bàbá ń bí olówó ìyàlùmọ́ Mayegun the first, Arábàmbí olówó ìyàlùmọ́, olóko ńlá tó fi bímọ tó pọ̀, ọmọ ẹ̀ wọ́n pọ̀ jaburata. Wàsíù agbígbọ̀lọ̀ báyẹ̀ o, ọmọgbọ́lá hàn agbígbọ̀lọ̀ ọba ẹ̀yẹ. Olórí ìwáyé olórí ìwà jọ̀wọ́ o, Àyìndé lolórí ìwáyé olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ la wá ń gbójúlé, ìwọ la wá fẹ̀yìntì,
wáyé kó má dà wá o araba ń bí wá sí u àgbígbó lọ́ọ̀bà ẹyẹ. Kìnìún lọ bá ẹranko ọmọ gbọ́ láràn kìnìún lọ bá ẹranko. Olórí ìwáyé olórí ìwà jọ̀wọ́ o Àyìndé ìwọ làwa gbójúlé ìwọ làwa fẹ̀yìntì. Jọ̀wọ́ yẹ kó má dà wá o ọmọ gbọ́ làwọn àgbìgbò lọ. Àyìndé jẹ́ lídà olórí Àyìndé jẹ́ lídà olórí Àyìndé jẹ́ lídà olórí Àyìndé jẹ́ lídà olórí Àgbájé Síkírù olórí lẹ́bù jẹ́ spọ́nẹ́tẹ̀ olórí Àyìndé Barrister. Gẹ̀rẹ́ tí Síkírù Àyìndé Barrister kú Saheed Òṣùpá kọrin kan orin tí ó ní ìtumọ̀ sí gbogbo onífújì ni àmọ́ ọ̀pọ̀lọpọ̀ onífújì ló kọ bí ara sí orin yìí. This music was very fantastic. Even if you listen to that music, that's why I understand that Saheed Òṣùpá is one of the best Fuji acts in Nigeria, and we have to give him that respect. Ó kọ orin yẹn débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kàn sára sí nípa ikú olè Síkírù Àyìndé Barrister. Máa fẹ́ ká gbọ́ díẹ̀ nínú orí kẹ́ lè mọ̀ bí orin yìí ṣe rí tẹ̀yìn gan fúnra yín bá gbọ́. Èèyàn lórójú aláhùn lókè màmá lóra kan wá o ó yọdún wá tóbi o mẹ́mà ó yọdún wá tóbi o. Ó yà kàn án lálá o wẹ́mà ó yà kàn án lálá o. Yéé ó yà kàn án lálá o wẹ́mà ó yà kàn án lálá o. Èèyàn lè jù sáyé ẹjọ́ kan ò mọ̀ tẹ́nìyàn ó rọrùn o ó yà kàn án lálá o wẹ́mà ó yà kàn án lálá o. Celebrate fella, then call am celebration. Why not be patient? Torí bari wonder, everybody know more. We pay bari grace. Then you celebrate fella, then call am celebration. Why not bari patient? Torí bari wonder, everybody know more. We pay bari grace. Bari tó kọrin l'Amẹ́ríkà gba honorary citizen. Tani o mọ Barrister? Commonwealth legend, spoken in a jambi by MFR one time. Everybody know more. We are great. When you celebrate fella, they call them celebration. Why not celebration? Story body wonder. Everybody know more. We pay body grace. Tábà wò lọ tábà wò bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onífújì ló kọ orin nípa Síkírù Àyìndé Barrister. Àmọ́ kí nǹkan tẹ̀ ṣe lẹ́yìn ikú bàbá yìí? Ẹ jẹ́ ká rántí wípé àwa náà máa lọ síbi tí àwọn bàbá yìí lọ káwa náà rí ẹni tó máa ṣe lédè lẹ́yìn wa. Mo ń fi àsìkò yìí pè gbogbo àwọn onífújì pátápátá sórí K1 The Ultimate, Abbas Akande Obesere, Taye Currency, Saheed Òṣùpá, Wasiu Alabi Pasuma, Sule Alao Malaika, gbogbo pátá àtàwẹ́wẹ́ ni mò ń pè wípé ẹ jẹ́ ká jókòó papọ̀ kẹ́ ẹ ronú bí ẹ ṣe lè máa ṣe festival kan fún lè Síkírù Àyìndé Barrister. Síkírù Àyìndé Barrister jẹ́ ẹnìkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé aláti jọ jókòó ká ronú nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú bàbá yìí. Ìkíní, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé òun kọ́ ló dá fújì sílẹ̀, òun ló dá fújì sílẹ̀. Tá a bá fi inú wò, Síkírù Àyìndé Barrister ló dá fújì sílẹ̀. Torí Síkírù Àyìndé Barrister ó ti wà lẹ́nu iṣẹ́ yìí. Àmọ́ ohun tí K1 The Ultimate ń sọ ló tako ọ̀rọ̀ sọ̀rọ̀ ló fà á tàríyànjiyàn fi wà. Lóòótọ́ K1 The Ultimate lè mention wípé Síkírù Àyìndé Barrister kan ló dá fújì sílẹ̀.
wípé nǹkan tó ń pè ní fàájì, kí ni fàájì ẹ, kí ni show ẹ, ó possible torí bàbá náà yìí ká bá ń pe K1 The Ultimate àgbàlagbà lẹ́ máa pè é, èèyàn tó ti over 60, he's not a kid in this profession again, so we should know about this. But tá a bá jókòó, tá a bá ronú, ìgbà tí ìjà dé ló fa gbogbo eléyìí. Láti ìpìlẹ̀ ni K1 The Ultimate gan ti gbà wípé Síkírù Àyìndé Barrister ló ní fújì tó fi ṣe orin tí gbogbo ayé gbọ́, àmọ́ torí ìjà wà ni. Mo fẹ́ rọ gbogbo àwọn èèyàn wípé ẹ jẹ́ ká máa rántí ìpìlẹ̀. Àwọn onífújì gangan lèmi wá ń képe báyìí pé ẹ rántí ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo fọ̀rọ̀ wá lẹ́nu wò tí mo bá olórin jùjú kan tí gbogbo ayé mọ̀, which is the legend in juju music, Sir Shina Peters. Wọ́n sọ̀rọ̀ díẹ̀ nípa late Síkírù Àyìndé Barrister, ohun tó fà á tí àwọn fi máa ń respect wọn in all means. Máa fẹ́ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ẹ̀. Ọlọ́run kò foríjì ẹ̀gbọ́n mi. The relationship with me and late Chief Síkírù Àyìndé Barrister, so cordial, so cordial. Wọ́n máa ń pè mí ní Ṣánṣán, mo dẹ̀ máa ń pè wọ́n ní Alhaji Àgbà. Now, where you are going ni pé o fẹ́ wò pé kí ló lè sú mi láti gbọ́ Fuji before I created my own style. No, that is very wrong. It's because when gbàtí Alhaji ṣe Fuji Garbage tó wá di pé àwọn forefront wa tó ń play juju, ó wá dà pé juju ti tán. Àwọn èèyàn, in fact mo ti witness wíwá tí mi fẹ́ dárúkọ, mi èèyàn lè máa dárúkọ wà bẹ́ẹ̀ gbàgbà o. Ìkan náà àwọn bàbá mi pẹ̀lú Barrister wọ́n jọ pàdé ní TBS tó di pé àwọn èèyàn fi wọ́n lẹ̀ ṣe náà lọ jó Fuji. Then I said to myself, I must do something. Mo wá lọ sí ibi tí Alhaji Àgbà ẹ̀gbọ́n mi tí wọ́n ti ń ṣe eré. Mo fẹ́ mọ̀ nǹkan táwọn èèyàn ń jó. Mo wá find out pé kì í ṣe pé orin tí wọ́n ń kọ àbí ijó tí wọ́n ń jó kọ. Mo wá rí pé that percussion, African percussion, because tó bá ti di pé ẹyọ nílùú mi ó di gbẹ́lò. Àwọn èèyàn pariwo ọ̀gẹ́. Tá a bá tún wò lọ, ọ̀pọ̀lọpọ̀ ló emulate bàbá yìí láti fi débi tó máa dé. Ṣé bàbá yìí ló wá jẹ́ ká gbàgbé? So mo wá ń rọ gbogbo àyìn onífújì pátá látòrí K1 The Ultimate, Wasiu Alabi Pasuma, Saheed Òṣùpá, Sule Alao Malaika, Àtàwẹ́wẹ́, Táyé Currency, tó fi dórí àwọn Adéwálé Àyùbá, tó fi dórí àwọn Ṣẹ̀fíù Àlàó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ń bẹ gbogbo wa, èyí jù mí, èyí ò jù mí, Ọlọ́run ti gbàdúrà gbogbo wa. Ṣé tilé la fẹ́ rí ni Saheed Òṣùpá ò ní ni? Àbí mọ́tò ni Saheed Òṣùpá ò ní ni? Ṣé ilé ńlá ni Wasiu Alabi Pasuma ò ní ni? Ṣé mo fẹ́ travel lọ London, mo fẹ́ lọ sí America, mo fẹ́ lọ Paris, mo fẹ́ lọ sí gbogbo ẹ̀lẹ́ ní ni? Gbogbo ẹ̀ ló ti pé. Kí ló wá dé? Mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ. Mo ń bẹ gbogbo wa wípé ẹ jẹ́ ká padà wálé kẹ́ ẹ rántí ìpìlẹ̀. Ìpìlẹ̀ ní gbogbo nǹkan láyé. Mi ò ní sọ ju báyìí lọ lórí ètò lénìí. Orúkọ mi ò yí padà. Lẹ́kùtì Oyèyẹmí ni orúkọ mi. Ẹ má gbàgbé, ẹ bá wa máa subscribe sí Face TV Africa. Ìbà ilẹ̀ máa ti rí àwọn orin oríṣiríṣi, event oríṣiríṣi tẹ́ bá fẹ́ láti máa wò.
ẹ ṣáà máa bá wa máa subscribe. Just keep subscribing and you will keep enjoying yourself. Thank you. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV was Swoby.